Nollywood actress Mama Ireko has replied actor Jamiu Azeez and denied stealing his storyline for his yet-to-be-released movie Okoramota. This past few days has been very tough for me. Mo ti sunkún ojú mi ti wú. Mo ti bira mi láìmọye questions. Kí ló dé torí rí ẹ̀dá máa ń bí ẹ̀dá ẹgbẹ́ nínú? Kí ló dé tó jẹ́ wípé àwọn ẹ̀dá máa ń fẹ́ kí ọmọ ẹ̀dá ṣiṣẹ́ kó má rere jẹ? Kí ló dé tá máa ń fẹ́ gbìn, tá máa ń fẹ́ ká níbi tá gbìn sí? I have been in the industry for a very long time, like a very long time. Mi lè kàyé movies tí mo ti produce, but my latest one, Okoramota, happens to be the first film tí mo máa ṣe tó máa pariwo. Mi lè sọ effort tí mo put into that production. Gbogbo strategies ni mo lò bí kí fíìmù yẹn lè pariwo. Mo dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ jẹ́ kó pariwo láì tí release ẹ̀. Ẹ̀yin kan dẹ̀ jókòó síbi kan. Tájọ́ ń ṣiṣẹ́ kan náà tẹ́ jẹ́ colleague mi, ẹ dẹ̀ jókòó síbi kan. Ẹ dẹ̀ rò pé ẹ fẹ́ kí n ṣòwò kí n má jèrè. Same concept. Ẹ dẹ̀ lọ jókòó, ẹ dẹ̀ lọ pàǹtírámọ́tà. Same concept tí mo ti ṣe. Kí ló dé? Kí ló dé tẹ́ ní bẹ̀rù Ọlọ́run? Kí ló dé? Honestly, I promise myself not to cry, but I can't help it. Honestly, I cannot. Because, oh my God, mi lè sọ iye wàhálà tí mo ṣe lórí fíìmù yìí. Mi ò lè sọ iye ogun tí mo jà lórí fíìmù yìí. Honestly, mi yẹn bá rò pé mo lè ṣe nǹkan tí mo ń ṣe, but I just have to do it because mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo ń ṣe. Tó bá ní ẹ̀ṣẹ̀ tí mo ń ṣe ni bóyá kẹ́ bá mi bẹ̀bẹ̀. I sold my land nítorí pé mo feel pé okay mi ò ní sunkún. I sold my land. Okay, for a very long time that I've been working, that I've been producing. Okay, let me just do this in my name. I just can't go lower anybody. I sold my land. Ẹni tí ó jẹ́ kí n kọnu sí, ó kọnu sí. Ẹni tí ó jẹ́ kí n yáwó lọ́wọ́ ẹ̀, mo yáwó lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọ̀ sí. All because mo fẹ́ ṣe fíìmù yìí. Mo wá ṣe tán. Ẹ tí ẹ dúró kó jáde. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ wò pé ẹ̀yin náà máa lọ́mọ. Táwọn ọmọ yín náà máa débi tí mo dé. Ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín ṣoríire. Ẹ dẹ̀ fẹ́ jó, ẹ fẹ́ ṣòwò, ẹ fẹ́ jèrè. Same concept. Gbogbo àwọn clips tẹ́ ti rí lórí social media tí mo post while shooting Okoramota. Ẹ dẹ̀ compile everything. Ẹ dẹ̀ kọ story around there. Ẹ dẹ̀ fẹ́ báṣẹ́ mi jẹ́. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́. My industry people ẹ ṣàánú. Ẹ má bà tèmi jẹ́, má jẹ́ kí n jẹ gbèsè. Ẹ jẹ́ kí n ṣòwò, ẹ jẹ́ kí n jèrè, ẹ jọ̀ọ́ kí ló dé? Tí má ṣẹ̀yìn ẹ̀dẹ̀ sọ kí n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, má bà tèmi jẹ́. Ẹ wá lọ kọ́ àwọn actors tẹ́ mọ̀ pé wọ́n tóbi jà wọ́n tí mo lò lọ. Torí pé ṣáfẹ́ bà iṣẹ́ ti tèmi jẹ́.
ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìyá mi ò bí púpọ̀, ẹ jọ̀ọ́. Èmi làkọ́bí ìyá mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. This is the first production that I will be doing in my name. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n jèrè. Please don't frustrate my effort, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I promise myself I'm not going to cry. Mi ò dẹ̀ fẹ́ sunkún, mò ń bẹ̀ yín ni mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín. Mo fẹ́ lẹ́dàá ìyá mi bẹ̀, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bàṣẹ́ mi jẹ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ọkọ̀ Rámọ́tà èmi ni mo ní. Kó tó di pé àwọn ọmọ yẹn tó wá sọ pé ọkọ̀ Rámọ́tà ni mí. Bàbá ọkọ̀ Rámọ́tà, kíní kan ọkọ̀ Rámọ́tà, ẹ jọ̀ọ́. Fíìmù tèmi tí mo ṣe J6 production, ọkọ̀ Rámọ́tà, ẹ jọ̀ọ́, tó bá jáde bá mi wò. Ó máa jáde very soon, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n ṣòwò, ẹ jẹ́ kí n jèrè, ẹ má jẹ́ kó bà tèmi jẹ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. The 70-year-old actress shared the video to explain she did not steal a script and also caused those behind the allegation in her Instagram post on Sunday. Àti ní gbogbo àgbáńlá ayé àti ẹ̀yin oní tíátà bíi tèmi, mo ń fi àsìkò yìí sọ fún yín. Àṣé èmi ni Jamiu ń bá wí wípé wọ́n lo sórí òun níjọ́ tí mo ti ń fi àwọn òyìnbó jẹun kò fọ́ lọ́wọ́ mi rí. Kò sí ẹnìkan láyé yìí látijọ́ tí mo ti ń produce tó máa ní mo lo sórí òun. Nítòótọ́ ni mo fẹ́ lo àǹtírámọ́ ní ilẹ̀ Ìwọ location. Ọdúnládé ló fún mi ní date February 18 láti December ló ti fún mi. Ìyẹn ni Òkìkí Afọláyan ni director mi. Inú mi dùn pé Òkìkí Afọláyan náà ni director ọkọ̀ Rámọ́. Story mi dẹ̀ wà lọ́wọ́ Òkìkí báyìí. Lòkìkí pẹ̀lú Àfíìsì Ẹniọlá ni PM mi. Wọ́n ní ká má bẹ̀rẹ̀ níjọ́ tọ́dún máa dé, ká bẹ̀rẹ̀ ní 17 kọ́dún wọlé ní day 2. Eré ọlọ́bàdẹ̀ lérè tèmi, ọmọ ọ̀dọ́ mo fẹ́ fẹ́ àǹtí Rámọ́ ṣe láàfin tí ò ní mọṣẹ́ yẹn ṣe tẹ́ pé ó kàn máa kànra ṣá ó máa bá wọn jà. Wedding dẹ̀ ni Jamiu ṣe fúnra wọn. Nígbà tí mo rí post yẹn lẹ́yìn, èmi fúnra mi bẹ̀rẹ̀ sí ṣépè ara ajé ta ní bẹ́ẹ̀ ká ló ṣe wé ilé ìfọmọ yìí ní mo tí ó jáde kíní kan pépé gbọ̀rọ̀gbọ̀dàn. Mo ṣépè nínú kọ́mẹ̀ntì tó sẹ́ǹdì. Mo tún lọ sórí Instagram níbi tó yẹ pé òun nìkan ṣoṣo ló máa gbọ́ mi. Mo tún bá sọ̀rọ̀, mo tùnú, mo ṣàdúrà fún, mo tún ṣépè fáwọn tó ṣe wú ẹ̀. Láì kò mọ̀ pé mi ló ń bá wí. Nígbà tó dìrọ̀lẹ́ yìí, àwọn èèyàn tí kò tó tọ̀rọ̀lẹ́ yìí làwọn èèyàn ti ń pè mí lọ́tún lọ́sì. Bí màmá ọmọdébìnrin kan ṣe lo ọkọ̀ Rámọ́tà ó ti lọ yàrá ẹ̀ ṣé kì í ṣe ìrè èmi kẹ̀. Ìgbà tó tún yá wọ́n forúkọ bọ̀ wọ́n á tì sí wa láṣìírí tó pè mí. Wọ́n lọ sọ pé ìyá àgbàlagbà nìkan mi. Ó kí fóònù mọ́lẹ̀. Ó pe àbúrò Rámọ́ pé lẹ́yìn tẹ́ ya ọkọ̀ Rámọ́ location wo lẹ̀ tó lọ ó náà wò lọ location wo. Àmọ́ nírọ̀lẹ́ yìí ni Mr. Láti tó jẹ́ president ẹgbẹ́ ló pè mí pé màmá kí ni wà láàrin ẹ̀yin àti Azeez. Ọkàn mi ò tẹ́lẹ̀ lọ́pẹ́ tó Jamiu ló Jamiu Azeez ló ń jẹ́ ní Azeez ó ní Jamiu rọ̀ wàzí. Ó ní ẹ ṣe story nǹkan ní èmi ṣé mi ló ń bá wí láti jọ yìí alátàárọ̀ tí gbogbo ayé jépè tí ẹ̀ lè mọ́ mi náà torí kò jí kò wù kò ní kó ní mo máa lọ. Mo lébi kẹ̀ mo á mú story mi mo á go through ẹ̀ fún Mr. Latin. Kò pẹ́ báyìí Yẹmí Àmọ̀dún náà tún pè é mo tún sọ fún un. Ìyẹn náà ó tẹ̀ tí bá wí wípé tó bá rí bẹ́ẹ̀ ó ti dárúkọ ẹni tó ṣe tó bá rí bẹ́ẹ̀ ó ṣe kọ́kọ́ fi lọ àwọn tó máa gbé síta kiri. Ní báyìí o mo fẹ́ gbé ara mi ṣépè àti Jamiu náà tí n bá mọ nǹkan kan pa sórí Jamiu tí sórí mi bá jọ sórí ọkọ̀ Rámọ́ ní táìtù tiẹ̀ Ilẹ̀ Ìmọ̀ ní táìtù fíìmù mi mo ní ẹlẹ́rìí. Ògògó wà ní iṣẹ́ mi street mi wà lọ́wọ́
Wùnmí Toríọlá wà ní iṣẹ́ mi story mi wà lọ́wọ́ ẹ̀. Fúnmi Matthews Ide Matthews mo ti fẹ́ lò tẹ́lẹ̀ ó wà ní iṣẹ́ mi mo ti send story mi sí tẹ́lẹ̀. Òkìkí Afọláyan ni director, Afisẹ̀niọlá ni PM mi. Ẹ pè wọ́n Mr. Aládì gbogbo wọn, ẹ pè wọ́n kó béèrè story mi lọ́wọ́ ẹ̀, tàbí kí wọ́n béèrè bóyá mo ti yàṣẹ́ ìjọ the 17 kí tó wọ location. Mo fẹ́ lọ́dún, mo fẹ́ lọ Pasuma, mo jẹ́ àgbọ́ tó jẹ́ wọ́n ọlọ́ṣẹ́ jẹun ọlọ́wọ́ top star ṣé mo rán ẹ jẹ́ kó má lo top star. Gbogbo ayé ló mọ̀ yèrè kó pé kì í ṣiṣẹ́ wẹ́wẹ́. Àmọ́ tí bá mọ̀ pa story ọkọ̀ Rámọ́ yàtọ̀ sí pé mo ń rí lórí Instagram tempos tó ń wọ wedding fún tó ṣe. Gbogbo ohun tí bá wá ní ayé mi kí n máa rí. Gbogbo ohun tí bá dáwọ́lé nínú tíátà yìí lórí ìtàgé yìí kí n máa rí. Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tí mi mọ kọ́kọ́ tí ti ẹ̀rọ kan lọ síbẹ̀ torí mi ò ṣe ọmọdé iṣẹ́ ẹ̀. Báwo ni màá sọ pé story oní story mi yọ nǹkan mi lákọ̀ọ́ni. Ògògó ká story mi ẹ̀ẹ́dẹ́jì ló pè mí tó ní story yẹn ṣe tó ní fún nọ́mbà ọmọ tó kọ. Tí mi ò bá mọ nǹkan kan nípa story ẹ̀ tó ń bà mí lórúkọ jẹ́, Ọlọ́run á bà ẹ̀ jẹ́ látàyé dọ́run. Gbogbo ìpè tó ṣẹ́ yẹn orí ẹ̀ ló máa dà ní. Gbogbo ìpè táwọn agbódegbà iṣẹ́ orí ẹ̀ ló máa dà ní. Àjàbí tí bá mọ̀ kọ́kọ́ pa ẹ̀ o. Ìwọ wá la dárúkọ mi fáwọn olórí wa pé èmi ṣe story ẹ̀. Ṣọ́ọ̀ṣì èrè. Jamiu Moso nífẹ̀ẹ́ àmọ́ ti tẹ́ lọ́wọ́ mi báyìí. Ó jẹ́ ti tẹ́ lọ́wọ́ ayé, ó ti tẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Àjàbí tí bá mọ̀ kọ́kọ́ pa story ẹ̀ o. Èpè tí táráyé ti ṣẹ́ lẹ́nì àtàwọn wèrè onísọkúsọ tí wọ́n ní gbọ́dí ọ̀rọ̀ tọkàn máa hé tó máa pósì tó máa ṣépè. Nígbà táre já tí ẹnìkan tó gba ṣe bó dárúkọ ẹni tó gba ó gbé fọ́tò ẹ̀ ta kí wọ́n ṣe dárúkọ ẹni tó ya fọ́tò ẹ̀ tó ya story ẹ̀ tó ṣe wá lọ sọ fún ẹgbẹ́ ó dẹ̀ ti pósì ẹ̀ kó tó lọ sọ fún lórí ẹgbẹ́ tó lọ dárúkọ ẹni tó ṣe. Ọlọ́run á mú ẹ àdàbí tí bá bọ̀ pa ẹ̀. Ó fa ẹlẹ́lọ́run lọ́wọ́, ó fa ẹlẹ́lẹ́dàá mi lọ́wọ́, ó fa ẹlẹ́tàgé lọ́wọ́. Kò dájọ́ láàrin àwa méjèèjì. Ó dàbọ̀. She said she had caused the person who caused Jamiu's pain under his post, not knowing he was referring to her all along. Reacting President of Theatre Art and Motion Pictures Producers Association of Nigeria, Mr. Latin, has settled the misunderstanding between actress Mama Reko and actor Jamiu Azeez. Ẹ̀yin yẹn wá mo kí yín láàárọ̀ yẹn ṣe lọ ojú òtítì ẹkú fẹ́ wa gbogbo tó mí àtúntí omi ní ọ̀rọ̀ yín Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ọmọ yín rèé olólùfẹ́ yín Jamiu Azeez ó wá ti máa bẹ́ẹ̀ misunderstanding ni ó wà láàrin wọn àtẹ̀tí ojú ẹ̀ láàárọ̀ yìí. Ọmọ ti bá yẹn sọ̀rọ̀, ìyá ti bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, nǹkan yóò ní bàjẹ́. Ọkọ Ramota is coming out very very soon. Ẹ lọ wò ó ló tako. Jamiu. It was actually a misconception, but we took the one back in order to share the so big. Mommy, I don't have anybody that ran. Thank you so much.